Otuba nilu ushi ekisi koni pegbade Awa ambassador wale ojo lare o Special advisor to governor Kayode Fayemi Ashiri e onitu Otuba olubega ayo Babalaye Babalaye Otuba nilu ushi ekisi koni pegbade Awa ambassador wale ojo lare o Special advisor to governor Kayode Fayemi Omino lekiti Otuba olubega ayo Omo wale ushi Ushi oru Oma toko bo mo usi bi koni Padi ambassador wale ojo lare o SSA governor Fayemi Authority omo wale kiti Bami toju e chief egbe yemi mi o Deputy governor yen le kiti kete Ekiti parapo shebi won ti soro Pejo Kayode Fayemi la feni gomina wa Ode se bebe Lekiti kete E so fa wan la fara we Kan lo sepe Otuba olubega ayo Loni kori kikete Otuba olubega ayo Babalaye Babalaye Otuba ni ilu ushi ekiti Koni bagbade America Connection Owa basa do wale ojo lare o Special advisor To John Kayode Fayemi Gomina lekiti Oni kituki Honorable Gbenga Gbeyo Special Viva on Human Capital Development and Only Matter Mr. Tolu Ibitola Personal Assistance to JKF Otuba Gbenga Ayo Olola mi o eh Otuba Olubega Ayo Babalaye Otuba ni ilu ushi ekiti koni pegbade Awa ambassador wale ojo lare o Special advisor to John Kayode Fayemi Gomina lekiti Otuba Olubega o Aina Omo won lu si ekiti Mo gbe fun e Asire ko e oni tun loju ewe o ma jaye e lo Otuba Olubega Otuba Olubega Aina Babalaye Otuba ni ilu si ekiti Koni pegbade Awa ambassador wale ojo lare o Special advisor to John Kayode Fayemi Gomina lekiti Femi and Mrs. Akinyemi
aṣiwaju ati yeye aṣiwaju gbogbo eusi ekiti saleli tola omo tosho boba jiroro ati yeye boba jiroro lusi chief debo ayoride o mayegun gbogbo eusi ekiti tile toko mrs bumi awo petu yeye ku ajo of eusi land mr john olu onkujo seyen ni basa ni dr baba tope eki agbeyo congratulations on your special recognitions award lucy congratulations mr olugbenga alainomi asoju oba congratulations ewe oye amori otunba lo ni kiki gbogbo ile o ewe oye amori o ase otuba bombari ri e lokere o bombari ri e lokere o bombari e lokere ibanuje agori emi bombari e lokere ibanuje agori emi idumare lo fi e soga ala so pipon o le ye won otuba o le ye won bi gbaju mo se tun ra se otubo olugbenga aina bami toju mama mi abiola mi bi obe omo eti ofo mama clementina lamerica mama tobi loba tun bami toju alayo mi yesterday every me abeke mama stevie mama tony oyibo alaso america connection bami toju ambassador wale ojo lare personal assistant sojo kayode fayemi lekiti eku orire otuba loni emi juba lodo baba mi mo mo juba lodo re oba oke emi juba lodo re edumare emi ti juba ki base eledumare baba o mo juba lodo re otuba olugbenga alaina o lo mo ni ope senu o ki be tantan o ni emi juba lodo re edumare edumare gbo pe wa emi juba lodo re edumare baba wa edumare gbo pe wa emi juba lodo re edumare baba wa ọmọ wọn ló ṣe ekiti ó ń bọ̀ ó ó ń bọ̀ ó ọmọ wọn ló ṣe ekiti ó ń bọ̀ ó ọtúnba olùgbèǹga àìná ó ń bọ̀ ó ọmọ wọn ló ṣe ekiti ó ń bọ̀ ó ọtúnba tí ò ní pẹ́ gbàdé ó ń bọ̀ ó ọmọ wọn ló ṣe ekiti ó ń bọ̀ ó amẹ́ríkà ló gbé pawó ajé ó ń bọ̀ ó ọmọ wọn ló ṣe ekiti ó ń bọ̀ ó babaláyé mi tó jẹ dọ́là ó ń bọ̀ ó ọmọ wọn ló ṣe ekiti ó ń bọ̀ ó bámi tọ́jú abiola mi ó ń bẹ̀ mí ó ń bọ̀ ó ọmọ wọn ló ṣe ekiti ó ń bọ̀ ó ọtúnba iná ló tún sọkẹ́lẹ́ sí mi létí ó ní ọtúnba olùgbèǹga iná fáìmà ọmọ wọn lẹ́kìtì kété fáìmà ojoojúmọ́ ló má ṣe kẹ́mi o fáìmà bàbá mi ni o fáìmà àwọn ambassador wálé òjò ńláre fáìmà èmi gbà fún ẹ tó fáìmà ọtúnba fáìmà ọtúnba olùgbèǹga iná ọtúnba lucy ekiti mo ṣe ekiti òjìnà mo ṣì máa bá ẹ débẹ̀ ṣe rere ọlọ́láyé mo bá rode ọtúnba lóní ó ẹwà bá mi jésù yìí ò ń labo mi ẹwà bá mi jésù yìí ò ń labo mi nínú ìpọnjú ayé yìí ó ragabo mi kò má sọ bá bí jésù kristi mi
kẹ́dá mi kì í. Ẹ wá bá mi Jésù mi ò lábòdì. Ẹ wá bá mi Jésù mi ò lábòdì. Nínú ìpọ́jú ayé yìí ó ra gàbòdì. Ó máa sọ bá mi Jésù mi sí yìí o. Ọtúnba ó ní bá mi Jésù lábò. Ẹ bá mi Jésù lábò. Nínú wàhálà ayé yìí ó ra gàbòdì. Ẹ mọ̀ sọ bá mi Jésù mi sí yìí o. Ẹ wá bá mi Jésù mi ò lábòdì. Ẹ wá bá mi Jésù mi ò lábòdì. Má bèsè ọba tó jọba lọ. Ìbí tọ́jú ayé yìí ó ra gàbòdì. Kò máa sọ bá mi Jésù mi sí yìí o.